káàsán. Láyọ̀ láti wà nílò. Wọ́n kókó ìròyìn ni pé dípò ká fi gbàgbàgbà ẹ̀bá jẹ́ ká gbé àga sí àga láti jọ sọ̀rọ̀ kí a ó ṣe ìjọba. Ìpínlẹ̀ sáré ṣùgbọ́n kò lè sáré tó jàpá. Jàpá lè sáré kò lè sáré dájá. Ajá lè sáré kò lè sáré lẹ́ṣin. Ṣé ẹ wá rẹ́ṣin? Ó dàbí wọ́n pé méje wọ́n sáré títí wọn ò lè bọ́ lọ́wọ́ ọba. Ẹ wá ní pé erékin lẹ́sẹ̀ ẹ̀dá olúwa abẹ́ òní bí. Ó bá jẹ́ tówó olówó yàtọ̀ sọ́lọ́lá. Ọlọ́lá ń pọ̀ lẹ́yìn ọlọ́rọ̀ ni. Bó bá ṣe pé tẹ́lẹ́gbẹ́ mo ní gbogbo wa lámọ̀ pé gbajúmọ̀ ó ń pọ̀ lẹ́yìn bọ̀rọ̀ gidi ni. Orí adẹ́tù ń pètè àrùn orí adárọ̀ ń pètè àtijọba ó fẹ́ dáké iṣẹ́ṣẹ́ fún àbí bẹ́ẹ̀ kọ́ ládáyé ẹlẹ́gbẹ́ mo ní dípò káfíńkátáka ẹ̀bá jẹ́ àgbẹ̀ àga tí àga láti jọ sọ̀rọ̀ bá ó ṣe jíjọ ga. Èdùà tó dára bí eléwé, òun náà ló dára bí aláṣọ. Ọlọ́run òkúkú gbàgbé lékeléke. Èdùà gbàgbé àparò nígbà tó kún lékeléke ṣẹ́ṣẹ́ fún. Abẹ́ ọ̀rọ̀ ayé ẹ wá wo labalábá tó fẹ́ fara wẹ́yẹ tó lè ṣe bí abìyẹ bàgẹ̀bàgẹ̀ bì. Irọ́ rárá kò lè ṣe bẹ́ẹ̀ yóò sì tẹ̀. Yóò tẹ ẹ̀tẹ́ rẹ̀ ló pọ̀ la. Ẹlẹ́gbẹ́ mo ní dípò káfíńkátáka ẹja gbàgà tí àga lájijọ sọ̀rọ̀ bá ó ṣe ìjọ ga. Má fara wé ẹnikẹ́ni, má finú wénú, ẹnu finú wénú ájẹwọ, ẹni fọmọwọ́mọ alùpùpà tí o má fira wéra ẹ̀dá. Èdùà tó dá ọwọ́ kò dá òkúta dọ́gba. Kò bá dá má fi ènìyàn wé ènìyàn, ẹni fobìnrin wéra kò tí ì láyà á ní. Ẹlẹ́gbẹ́ mo bí ẹ̀bá já máfìdàgbàgà ipò bẹ́ẹ̀ ká gbé àga tí àga láti jọ sọ̀rọ̀ bá ó ṣe jíjọ ga. Alápatà àtọlọ́dẹ nílà ní àsọ́kà síná kí ló dé ọ̀kan ṣùgbọ́rọ̀ ọ̀kan ṣùgbọ́ òótọ́ ni ṣùgbọ́n ọ̀dà náà jọ ná kò wá sóhun tó burú níbẹ̀. Oníbàárà ọ̀tọ̀ọ̀tọ̀ sáà ni wọ́n kúkú ní ẹni máa jẹ ẹran ọ̀sìn ilé àyà ọ̀dọ́ alápatà ẹni máa jẹ ẹran ọ̀gbẹ́ àyà ọ̀dọ́ ọlọ́dẹ. Akúlè ìdáhùn tá a fẹ́ jẹ́, a sì lè dáhùn tá a fẹ́ dà láì figagbága. Mo ní dípò ká figagbága, ẹ̀bá já gbé àga tí àga láti jọ sọ̀rọ̀ bá ó ṣe jíjọ ga. Gbogbo tá a fẹ́ dà àádà láyé bá a bá dà á tán a ó tún padà dà sílẹ̀. Ìyẹn ló ṣe jẹ́ wípé ẹni oníbàtà fún ó gbà fún ó gbà.